Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún àánú tí a tún rí gbà. Gẹ́gẹ́ bí àkókò àjíǹde ní àkókò yìí, mo dẹ̀ gbàdúrà gbogbo ohun tó ti di òkú nínú ayé mi àti rẹ lórúkọ Jésù àjíǹde. Lórí ọkọ ni, lórí aya, lórí ọmọ, lórí gbogbo tí èmi àti rẹ dáwọ́lé lórúkọ Jésù kó máa jíǹde. And I pray for every one of us this period of time. Everything that has died in our life will be rise again in Jesus' name. And I command every power, every principality that is working on our way, and I bind them in the mighty name of Jesus. So shall be in Jesus' name. As everybody, as we know in this journey, my name is not changed. My name is Evangelist Kolawole Emmanuel Ogunṣakin, who everybody know the word of God. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ orúkọ tèmi náà yí padà, èmi náà ni ọmọ yín Evangelist Kolawole Emmanuel Ogunṣakin, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ìmọ́lẹ̀ ni kò ní fi èmi àti rẹ sílẹ̀. Ohun tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ náà ní àkókò yìí náà ni a máa rí nínú ìwé ìwé Rome tí a máa rí nínú Romans 6. Bẹ́ẹ̀ nínú gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká di ẹni ọ̀tún nínú ìrìnàjò náà. Romans 6, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kíkà rẹ̀ ní verse 6. You see it from the book of Rome 6. Let's start from verse 1. What shall we say then? Shall we continue in sin, that the grace may abound? God forbid. How shall we, that are dead to sin, live any longer therein? Know ye not that so many of us are we are baptized into Jesus Christ, were baptized into his death? Therefore we are buried with him by baptism into death, that like as Christ was raised from the dead by the glory of the Father, even so we also should walk in newness of life. We should walk in newness of life. I want us to underline that verse. Newness of life. Are you walking in new life? As Jesus Christ was dead for me and you on the cross of, are you died with him? All your sin, I want you to let it to be died with Christ in this situation of time. Whatever you are doing, I want you to be a new creation in it. He said in verse 5, he said, for if we are be planted together in the likeness of the death, of his death, we shall be also in the likeness of the resurrection. Knowing this, that our old man is crucified with him. Do you really let your old man be crucified with Jesus in this period of time? In this period of time, do you allow your old man to be crucified? Verse 7. For he that died in freed from sin. Now if we be dead with Christ, we believe that we shall also live with him. Knowing that Christ being arise from the dead, died no more. There has no more dominion over him. Then I read in Yoruba. Ǹjẹ́ àwa ti wí kí àwa kí ó wà jókòó nínú ẹ̀ṣẹ̀ kí a rí kí oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí i kí a má rí. Àwa ní tí ó ti kú ní sí ẹ̀ṣẹ̀, àwa ṣiṣẹ́ wà láàyè nínú rẹ̀ mọ́. Tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti bí baptisi sínú Kristi Jésù, a ti baptisi wa sínú ikú rẹ̀. Ǹjẹ́ a ti fi baptisi sínú ikú sìn wá pọ̀ pẹ̀lú Kristi pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Baba, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí ó máa rìn ní ọ̀tun ìwà. Tá bá wọn dá láyé bẹ̀ yẹn, kí àwa kí ó máa rìn nínú kíni o, nínú ọ̀tun ìwà. Ǹjẹ́ ìwọ ń rìn nínú ọ̀tun ìwà? Gẹ́gẹ́ bí àkókò tí èmi àti rẹ wà nínú àkókò àjíǹde Jésù Kristi, ṣé èmi àti rẹ ń rìn nínú ọ̀tun ìwà? Nínú gbogbo tí èmi àti rẹ bá ń ṣe, ṣé à ń rìn nínú ọ̀tun ìwà? Are you walk in new journey with Christ? Tá bá wo verse 5 yẹn, ó ní torí bí a bá ti sọ wá pọ̀ pẹ̀lú rẹ̀ nípa àfarawé ikú rẹ̀, a ó sì sọ wá pọ̀ pẹ̀lú nípa àfarawé àjíǹde rẹ̀. Ẹ rí wípé ó ní nípa àfarawé kíni o, àfarawé àjíǹde rẹ̀. Nítorí àwa mọ̀ èyí pé a kan ògbólógbòó ọkùnrin nì wá mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀ kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run, kí àwa kí ó má ṣe
sin ẹ̀ṣẹ̀ mọ́. Tá a bá wò ó nínú ìrìnàjò yìí, ṣé ìwọ fi ara sílẹ̀ kí ògbólógbòó ọkùnrin ẹ̀ṣẹ̀ nì ká kàn pẹ̀lú àgbélébùú? Mo bẹ̀ wá, mo rọ̀ wá ní àkókò yìí, ẹ jẹ́ kí gbogbo àwọn ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ ní ọwọ́ èmi àti rẹ, ẹ jẹ́ kí ó di òkú. Ó ní kí àwa ká sì máa sin, kí a má sì ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a sì ń sin ẹ̀ṣẹ̀ nínú ìrìnàjò yìí, nínú ìwà, nínú ọ̀rọ̀, nínú ìṣe wa, a sì ń sin ẹ̀ṣẹ̀. Ṣé ìwọ náà ti kúrò nínú ẹrú oko ẹ̀ṣẹ̀ nínú gbogbo tí ìwọ náà ń ṣe? Ṣé ìwọ ò tíì wà láti máa túbọ̀ máa sin ẹ̀ṣẹ̀ nínú ìrìnàjò yìí? Àwọn ọ̀pọ̀lọpọ̀ wa nínú gbogbo tí à ń ṣe, nínú ọ̀rọ̀ wa, nínú ìṣe wa, a rí wípé a sì ń ṣe kíni o? A sì ń sin ẹ̀ṣẹ̀ nínú ìrìnàjò ìgbàgbọ́. Ìwọ tó pera wọ ní ìránṣẹ́ Ọlọ́run, ṣé o ò tí rí pé a sì máa ń ṣe kíni o? A sì ń sin ẹ̀ṣẹ̀ nínú ìrìnàjò. Ó ní kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. So mo bẹ̀ wá, mo rọ̀ wá nínú àkókò wa, nínú ìrìnàjò wa, ẹ má sì jẹ́ ká sin ẹ̀ṣẹ̀ mọ́ nínú ìrìnàjò yìí. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀. If you see what the word of God is telling us, we should not serve sin anymore. Many of us today, we are still serving sin. We are still serving sin. All our secret sin in our character, in our speech, in everything we are doing, we are still serving sins. Are you still in that situation? I want you to know this period of time. I want you to come out of that slavery of sin in anything you are doing. Ẹ jẹ́ ká kúrò ní oko ẹrú ẹ̀ṣẹ̀ nínú ìrìnàjò yìí gẹ́gẹ́ bí àkókò àjíǹde Jésù. Ẹ jẹ́ kí èmi àti rẹ jẹ́ kí ògbólógbòó ọkùnrin ẹ̀ṣẹ̀ nì, ẹ jẹ́ kó ṣe kíni o? Kó kú. Ká sì di ẹni tí a sọ di mímọ́ nínú ìrìnàjò náà. Tá a bá wo tí bá ṣe ti sọ fún wa, ó ní ṣùgbọ́n bí àwa bá Kristi kú, àwa gbàgbọ́ pé àwa ó sì wà láàyè pẹ̀lú rẹ̀. Mo fẹ́ kí ìwọ náà kó mọ̀ pé tí o bá ti bá Jésù kú pẹ̀lú ìrìnàjò yìí, ìwọ máa wà láàyè pẹ̀lú rẹ̀. Now if we be dead with Christ, we believe that we shall also live with him. So if you dead with Christ in this situation of your sin, you know you will be right. You know you will be live with him in everything you are doing. If you look at that verse 9 again, ó ní nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú, kò ní kú mọ́. Ikú kò ní ipa lórí rẹ̀ mọ́. Nítorí ikú tí ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan. Nítorí wíwà tí ó wà láàyè sí Ọlọ́run. Ṣé ìwọ náà wà láàyè sí Ọlọ́run nínú gbogbo? Are you living unto Christ? Are you living, do you believe and live unto God in anything you are doing? I want you to be born again. Are you born again, really born again in the situation of you are? As a man of God, are you really born again? As a Christian, are you really born again? If you look at that verse 12, say, let not sin therefore reign in your mortal body, that ye should obey it in the lust thereof. Neither ye your member as instrument of righteousness unto sin. Some people today, if you look at the situation of their life, the sin is still reigning in our life. He said we should not let sin to reign in our mortal body anymore. We should not obey that sin in anymore. We should not be a slavery to sin anymore. And he also tell us, neither ye nor member as your member as instrument of unrighteousness unto sin. That verse 13. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo. I want you to know that we should not allow any part of our body to be instrument of sin anymore. We should run away our mouth from the sin, our hand from sin, our leg from sin, our character from sin. We should be a new creation in everything we are doing. We should not let any part of our body to be used for sin anymore. It's not be in anything you are doing, for sin shall not have dominion over you, for ye are not under the law, but under the grace. I want you to know that. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín mọ́, nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin, bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́. Nítorí abẹ́ oore ọ̀fẹ́ ni èmi àti rẹ wà. Ṣé a máa jẹ́ kí oore ọ̀fẹ́ yìí kó kúrò lórí èmi àti rẹ? Tá a bá wo ní àkókò tí èmi àti rẹ wà yìí, àkókò àjíǹde Jésù nínú gbogbo ni. Ẹ jẹ́ kí àwa náà kó di òkú sí ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀ nínú gbogbo. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ̀ṣẹ̀ ò lè jẹ́ kí èèyàn rí àánú gbà nínú gbogbo. So ní àkókò yìí, ẹ jẹ́ kí àwa náà kó di àtúnbí ọ̀tun nínú gbogbo. Nítorí àkókò àjíǹde Jésù tí a wà yìí, ẹ
ẹ jẹ́ kí àwa náà kó kú sí ẹ̀ṣẹ̀ ká sì lè bá Jésù jíǹde nínú ohun gbogbo. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ẹ̀ṣẹ̀ kò lè jẹ́ kí èèyàn rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. As you can see, death to sin, alive in Christ. Ṣé ìwọ náà ti di òkú sí ẹ̀ṣẹ̀ tí o dẹ̀ ti di alààyè nínú Jésù? Death to sin, alive in Christ. Ṣé o ti di òkú sí ẹ̀ṣẹ̀ tí o dẹ̀ ti di alààyè sínú Jésù? For just as through the disobedience of one man, the many were made sinner, and not through the obedience of one man, the many will be made righteous if we believe in and walk in his man, and this man, which is Jesus. As you can see that through one man, through one disobedience of one man, sin comes to the world, and death comes into everyone's life, which is Adam. And I want you to know, through one person, and this, for you to be righteous, we send one man for the obedience of one man, which is Jesus Christ. All of us we are made to be righteous. So if you believe in Christ and you walk in Jesus Christ, you will be righteous in everything you are doing. You walk by the righteousness of Christ. And I pray by this vision of time, whatever that have died in your life will be raised in the mighty name of Jesus. Any situation you meet yourself, Jesus will rise it up in the mighty name of Jesus. God, the death of Jesus Christ and the resurrection of Jesus Christ of this period of time, whatever that has died in your situation in your life will be raised up in Jesus' name. Nínú ohun gbogbo tí èmi àti rẹ bá ń ṣe ní àkókò yìí, gẹ́gẹ́ bí àjíǹde Jésù, mo gbàdúrà gbogbo ohun tó ti di òkú nínú ayé èmi àti rẹ ó máa di alààyè. Ẹ jẹ́ ká kúrò nínú ìrìn àjò èyí tí a fi ń ṣe ẹrú sí ẹ̀ṣẹ̀ nínú ohun gbogbo. Let's walk out of our sin. In every area we have been a slave to sin, let's walk out of it. You can go and read that Romans 6 very well and digest it in our own and read it from 1 to the last verse. You see what the word of God is telling us there. Let us be dead to sin. Don't let sin have dominion over us anymore. If you are righteous and we allow this season of time, as we die with Christ, we also will be righteous in Christ. God will be with us in anything we are doing. And I pray God will make a way for us in every situation of our life in Jesus' name. So gbogbo ohun tí mo ń sọ fún wa náà ni wípé ẹ jẹ́ ká di alààyè nínú Kristi. Ẹ má ṣe jẹ́ ká jí ẹrú sí ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká di ẹni tó jẹ́ wípé a máa di àtúnbí nínú ohun gbogbo. Ẹ jẹ́ ká bólógbé ara ẹ̀ṣẹ̀ nì sílẹ̀ nínú ìwà, nínú òfà, nínú ìṣe wa. Ẹ má ṣe jẹ́ kí ohun ẹ̀yà ara wa kankan kó jẹ́ nǹkan ẹrú fún ẹ̀ṣẹ̀ mọ́. Nínú ìrìn àjò yìí tí èmi àti rẹ rìn ní àkókò àjíǹde yìí, mo dẹ̀ gbàdúrà gbogbo ohun tó ti di òkú nínú ìrìn àjò èmi àti rẹ ó máa di alààyè. Agbára àjíǹde lórúkọ Jésù á sọ èmi àti rẹ jí. Gbogbo ìkóríta tí èmi àti rẹ ti di ẹrú sí ẹ̀ṣẹ̀ nínú ohun gbogbo, ọ̀run á tú èmi àti rẹ ṣe o. Gbogbo ìkóríta tí ẹ̀ṣẹ̀ tó ti sọ wá sínú oko ìdánwò, tó ti sọ wá sínú ìgbèkùn, lórúkọ Jésù àjíǹde ní àkókò yìí á sọ èmi àti rẹ, á sọ wá kúrò nínú oko ẹrú àìsàn yìí. Gbogbo ohunkóhun tó lè sọ wá sí ẹrú ẹ̀ṣẹ̀ nínú ìrìn àjò yìí, ọ̀run á dáhùn sí. Agbára àjíǹde á sọ èmi àti rẹ jí lórí ọkọ, lórí aya, lórí ọmọ. Gbogbo ohun tó ti di òkú lórúkọ Jésù, àjíǹde Jésù á sọ̀rọ̀ nínú ìrìn àjò náà. Lórí ọkọ ni, lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ, lórí ìrìn àjò wa, lórí ìpè wa. Agbára àjíǹde á sọ wá jí. Orúkọ gbogbo tá a bá ń ṣe, agbára àjíǹde máa sọ wá jí lórúkọ Jésù. Gbogbo ìkóríta tí a wà, mo gbàdúrà agbára àjíǹde á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tó ti di òkú nínú ìrìn àjò ni. Egungun gbẹ yẹn gba ẹ̀mí sí ìyè. Gbogbo ohunkóhun tó ti di òkú nínú ayé mi àti rẹ, nínú ara rẹ ni, ìwọ tó ń ṣe àìsàn, ìwọ tó ń ṣe ohunkóhun tó ń jẹ́ gẹ́gẹ́ bí àìsàn nínú ayé rẹ, lórúkọ Jésù, àjíǹde àti ìyè ó yá kó fọhùn nínú ayé mi àti rẹ. Lórí ìkóríta tí èmi àti rẹ ti di òkú sí ìṣerere, lórúkọ Jésù, ọ̀run kó sọ wá jí, ká jí kó jí wa dìde. Gbogbo ohun tó ti di òkú kí ẹ̀mí mú agbára àjíǹde kó jí wọn dìde. Nínú ayé rẹ kó jí dìde, nínú iṣẹ́ rẹ kó jí dìde, lórí ọkọ, lórí aya kó jí dìde. Kí àjíǹde àti ìyè kó fọhùn ní àkókò yìí, ká rí àánú gbà nínú ohun gbogbo, ká rí àánú gbà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. So mo fẹ́ ká ṣe di ẹni àtúnbí ní òtítọ́ nínú ìrìn àjò yìí, kí àjíǹde Ọlọ́run kó lè farahàn nínú ayé mi àti rẹ. Orúkọ tèmi náà ò dẹ̀ yí padà. Èmi náà ni ọmọ yín, Evangelist Kọ́láwọlé Emmanuel Ògúnṣakin, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Fóònù nọ́mbà wa náà ò dẹ̀ sì yí padà. 08035070370. Mo gbàdúrà nínú ìrìn àjò yìí, gbogbo ohun tó ti di òkú nínú ayé mi àti rẹ, àjíǹde Ọlọ́run á sọ wọ́n jí o. Nínú ohunkóhun tó bá ń là kọjá, lórúkọ Jésù,
àjíǹde Ọlọ́run ní àkókò yìí á fọhùn. Ẹ jẹ́ ká jẹ́ àtúnbí, ẹ jẹ́ ká béèrè fún ẹ̀mí mímọ́ láti ràn wá lọ́wọ́ nínú ìrìnàjò yìí. Mo dẹ̀ gbàdúrà ọ̀run á dáhùn sí ìrìnàjò èmi àti rẹ. In any situation you meet yourself, and I pray God will rise up and take control in everything in the mighty name of Jesus. So shall be in Jesus' name. Agbára àjíǹde á sọ èmi àti rẹ jí o. Gbogbo ìkóríta tí èmi àti rẹ tá a ti ń rin ìrìnàjò, gbogbo ohun tó ti di òkú lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù, agbára àjíǹde á sọ wọ́n jí o. Àánú á fọhùn, a rí àánú gbà gẹ́gẹ́ bí àjíǹde Jésù Kristi. Mo gbàdúrà ògo á fọhùn, ìyanu á ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí wọ́n máa fi mọ̀ pé lóòótọ́ ni Jésù kú fún èmi àti rẹ á farahàn nínú ìrìnàjò èmi àti rẹ o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yípadà. Jésù Olúwa wa.